abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba a tun ti rojo ti loni e ri pe ohun to e ka se ni pe ka ki hallelujah fo ba awon ba olorun se bi oba to tun mu aji si mole alaye eni kan so wo pe ohun o ti ipade woli to ohun ah mo ni ro ni so ba wa mo pe woli nbe ni tooto abo ti e ti ni gbalo pe woli nbe o se to ile iwo ko wa le mo pe looto ni olorun gbe awon kan sori le alaye e tu je ka tun won ta ni fun wa lo je ti olorun alaafia to wa pelu gbogbo eniyan to gbo ohun mi ibo lo wa o to ti gbo mi to nsun ni o ya taji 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 ba ko sare sami bi oluwa ti nbe ti emi e wa na waju oluwa ti emi duro aye re ma fohun amen aye re ma dide amen aye re ma kori ayo amen o ma kori ayo amen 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 e wi pe ijado pe ogo seta olubara jago molo ori aya la o papa haleluya lo ko lu atoda ye te ro ye ra ma fo o aye ra fo o aye ra ma fo o aye ra ma fo o adura yesu oluwa wa yipada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Christ Church Land of Reality tolujo wa ni Gbaremu Idobi Airport area ni ilu Ibadan Jerusalem kekere Seed of Christ Jerusalem kekere Seed of Christ emi awon woli Jesu omo Maria mo gbadura loruko re iwo iranse yi loruko aye re ma fun amen aye re ma dide amen o ma netumo amen o mo pe apu yen ti wa lowo e e toju e oro nbo nbe ase fe jade olorun to da aye ati orun iwo ni mo pe loruko oluwa to da aye ati orun nigba ta o pari ise adua aye re ma ti fo amen yesu oluwa wa amen e ka bo si abala ala Brojide e ba mi wo ala akoko to wa lodo yin apostle eh ala akoko to nbe lodo mi lo nsalaye nipa ti okunrin kan kelowe loju aye o ti ko iyawo re sile o tin lo bi odun mewa pere sugbo pada gba pade ni oju ala o wa da bi gba pe won bara won nu moto pelu eru kan to disinu moto yen igba tan del korita kan won so kale sugbo jo bi eni wi pe won travel won wa fe lo woko ni garage mi okunrin yen ti bole o tin lo o wa ran ti pe o mo ni eru ninu moto yen bo se fe lo gbe eru yen ni iyawo e wa so pe ah oko mi ya ki n bo gbe ko ma je wo nikan ni o mo gbe eru yi lo o wa da lohun ko ma ba n gbe wo kule mo da mi do ni je n gbe nkan mi o sa gbe eru yen fun re tun gbo odo kan la ohun ati garage to n wo lo ko do kan la won laarin ohun wa wo pe ah ati gbe eru yi koja si ibi garage yo fe soro bo se ju eru yen ni pe ko de bi garage yen eru na ba pada si odo e ngba daru na o pada inu odo leru yen bo si ka mo forogun odo yen sa gbe eru yen lo o wa n jijado ati ri eru na gbe pada sugbo se ni laanu pe ko ri eru na gbe pada alani itumo lo nfe ah e fa abale gbo itumo yi iwo to la alayen alayen so fun oba pe yawo to ti file fun odun mewa ala re so fun pe yawo yen ti para bo bayi o e tun fe jo wo oko kan na iyen na oko idile kan na sugbon e wa de ibuso tẹfẹrin kọjá o wa ranti pe eru nbe nu oko wa lo gbe eru na sugbon ma gbagbe o nigba to de ti odo oju eru yen pada wa ba oko kọjá odo iwo ge o debi to nlo be ni mo ala re so fo pe obirin yen to nbo ni waju e bayi o npada bo sugbon to ba wa pada de in to kojo yo sonu ala lo so be o leyin eyi ni pe to ko lo to ti kojo tele yo sonu leyin eyi ni ibi to e kemi re gode ko ni le gode be emi o mo bi irajo yen se ri sugbon je ka tu oluwa lo fi han o a de ran mi lati tu fun anfani gbogbo eniyan bo wa to fun o pe
loruko Jesu o ni si ese gbe amen ye jabele kan wa nbe apostle alante suwaju o okunrin kan na lo ni eleyi sugbon loju aye ko ti mari osan gangan lo wa lala na o wa re pe on fellowship member won obirin meta won ba ara won ninu oko kan farmland won wa joko sori aga awon obirin meta tan yen ko ebe unu awon obirin meta yen an meji wa lo ba pe o ti su awan bi ta dedo yi a le ko ebe kankan mo won wa so fun pe lo be ni keta na ko na ti esi wo o ti nse lataro ti to igba ti o de waju obirin keta ohun to obirin yen ko bi ebe ni pe foreign currency awon owo oki okun to ni agbara po olohun wa so fo obirin ki won na duro baun ko ti esimi na olobirin yen wa ni rara o ohun o ko ebe itan bo sa se n ko ebe yen lokunrin na yen tele won wa ko ebe yen debi pe won ri odo kan obirin yen na wa ko nu odo o wa n ya okunrin yen pe iru ki alele ngba ti o ko nu odo obirin yen tun wa n bo lati mu odo kini irin tawon awusa fi mo n gbe oro to fi mo n ko idoti jade o ni obirin fabo lo nfabo lo nfabo ngba ti o di oke okunrin sa gba irin na lowo e pelu obini o sa fa awon mejeji jade ibi ta la de duro re obitumo onu nfe nitori akoko eje nge pepepe ala re o ti mari loju aye amo ala re to fo pe obere akoko kan yo wa waju re yo dabi aya to ba fe yo rin ajo debi kan e pari rin ajo yin sibe ekeji na bakan na iwo gan lo won ma su wo lo le akoko won na lo le keji be tugbon to ba gbeyanju to ba lo gbeyanju laye lati da awon mejeji wo o ma fi akoko re sofo so o be akon to ba waju e ki se yawo e ekeju ki se yawo e so wa ri e keta ti nbo yen lo ma je kikan ga re ko tete kan oro ninu ire ajo re eri pe o ebe to nko o dabi foreign money yen ni pe ire ajo e yo ma mu lo si oke okun a ma mu o pada bo ka ni po ranti iru currency ti o ye je abaso fun o pe igbu bayi ni irin ajo na yo gbe olo nitori na sora gbadua ko to gbe yawo loruko Jesu o ni gbe apon amen o loruko oluwa gbogbo e to gbo mi aye re ma fo o amen Jesu oluwa wa amen alagara ni o ẹwí pé olùgbà àlágbó mi gbọ́mẹ̀ gbọ́mẹ̀ mo wá sọ́dọ̀ rẹ̀ bá mi níbi àgbẹ̀ mi olùwà olùwà ìjọba mi gbẹ́gbẹ́ bí omi náà mọ̀ alábòkun gbà. Olorun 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 emi awon woli mo gbadura ni oruko re gbogbo eni gbo mi ni one ojo isimi loruko Jesu ba mi be won wo amen mo mo papu re nbe lowo re to ba ti wa lowo otun ni ko fi si e ma sami to le garu adana jalavanu gabode inna buata mo wi loruko oluwa ti o da aye ati orun aye re ma dide amen ha ise re ma lere amen ise re ma lere amen mo gbo ohun mi nigba ti mo gba pe iwo olorun olododo da mi ni de ni na ipanju soju rere fun mi gbo adura mi fese mi mo le ki ma se beru alada mi omo jare oko wa mu mi jere ijo ijo nbe lese mi o ayo nbe lokan mi o alada mi omo jare oko wa mu mi jere ise re lati lere eso ti nbe lowo re itumo e po daudi na gabazoni ala vata lo geburia mo wi loruko oluwa ta daye ati orun kaye re fo amen dada ni ko dara fun o dada ni ko dara fun o emi duro lori pe ati majemu ta fi pe mi mo n soro gege bi woli ti a fi ise iranse olugbala ti olugbeja emi awon woli agbara ni sweli mo gbadua si o loruko Jesu iranse yi ba mi fiya lo bewo amen olorun ba fiya lo bewo amen o ma fiya lo bewo amen o ma fi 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 bewo amen o bewo amen o bewo amen ire ti gba lo lowo ti pe lo to lo ti wa to ti ri
o ti wa kiri o ti ri bi bere pe ke wa kiri pe yin ori but iwo ti wa ori ani mo gbadura loruko oluwa o ma ri o ri ba anipa baba Jesus, Olua wa. Amen. Now, timbati oro jade, ma grapo. Bibeli wipe oro re jade, ade mu won ara da oro wo. Nigba ta ba wa ninu oro Olorun, ti a ba ti so oro Olorun, ase ma ti be jade, mo wa ninu papa isoji kan bi okan, mi o le gbagbe laye, nibi ti mo ti wa su ni ojo na, ni obere kankan dide, o kan pariwo. Oni eyin eyan wo mi ala ri e on di stop adura kilo sele o le ri mi ni kilo sele oni loju ese yen iyanu kan wo aye e ti le ma so lori afefe oro Olorun lo ngbo ti iyanu to de sele be o sele si peteru ni ojo kan nigba to nsoro Olorun o wa ni ori oke lo ti wa tun jo na omo kan joko ju soju window omo ere ti kini o de re bo o de ti ku won de wa oruko lu debe o de gbadura ni oruko Oluwa ninu iwasu omo yen de dide o de be sinrin asewa ninu oro Olorun o de mo nsisi agbara won ni ko mu apu dani be ni ki la fe fi apu se a ma fi gbadura ni a tese bere lo nene be ni ati yasi marana ati bere bayi lati kino lati se ise lori e o wo simbo apu yen be ni simbo oju ni simbo oju lo nwo yen ni bibeli se ma npe oju ni apu be ni oju tori yen simbo oni awara oni imole ara ti oju ba ti yo kuro lara eniyan o di okokun birim birim hey iwo to ngbo mi loruko Jesus aye oni so so kokun aye amen iwo ti won ti dalamu lara oju gbe owo re le oju yen Jesus fe da soro e emi ko kun o le se kankan mi o ri onbi to wa amọ Olorun mi ri o ibe legbe re bi mo se gbadura o papa ti fi owo le oju re loruko oya ri re be amen o fe gbo ri e o tori oro kan na ni gboro kan ni asere ti jade o de se kini o de se wo na trail ma la oju e ma la bi mo ti soro yi Jesus ti fowo kan o iyanu re ti bere niye iyanu re ti bere se ri apu awon kan wa tolo se won ni apu idile iyen ni oju idile agbekele idile ifokasi idile ifeti idile but o fura e ko le dare bo imi o ro wo die die sugbon awo kajunu o de ni apu idile won so awon adura ta fe gba yi o gbodo mu lakokodo toro bare tin jade ko ma grab e o ri pe oni samu o soro kan ni chapter 17 nigba to verse 8
only pamima bi omo oju wa gbe everybody lo ba event oju e tele ka ba fe na e ka toju e ni won igba to ri ki lo ba se isada ko fo gbadanu abi ko ye o ni fe ko se kilo ko gun on loju obo e ba ni igi gangan ba gun mi loju won se ni ko ba gun mi leti won ni ko ba gun mi rese igi gangan ba gun mi loju tori pe won ti mo wi pe ti kan kan ba ti kan oju to ba ti affect oju o ma kan gbogbo ara won de ma affect gbogbo ara so oju se pataki pupo olorun papa nigba ti o fesi ibere yen fun awon omo eniyan iyen nu owe ni ori keje ese keje woni power fun mi mo ki iwo ki o si ye woni ati ase mi bi omo loju re bi omo loju re so oju re se pataki oju re ni apu re iwo ni apu ile re iwo ni apu family e iwo ni apu ilu yen oju ti awon eniyan wo but kilo da duro kilo to wa bo se wa yen ti wo ti je eyan e kan na apu yen soke e pariwo gan olorun mi olorun mi olorun mi olorun mi lone mo gbadura oya je ki ogo mi ko bu jade nibi ta ti bi mi oya e gbadura o ma jesu o ma jesu o ma jesu have me omo loju ile abo wa lori e o ki se eniyan lasan to ba je apu oju o to ba je apu idile to je oju idile re omode o mo gbadura fun agba o mo gbadura fun because won ni fe lusi iwo na awon ara ajo re won mo gbadura fun awon eyan re won o se kini awon na yo mo gbadura fun bebi a ma so fun awon eyan to lo ba fi o se apu ibikan ogbodo ma se kini ogbodo ma se jeje ko de ma gbadura daada tori pe iwo gan ni oju so tolo ba fi se apu dile iwo ni olori dile yen be ni mo de ba pe olori ogun oni ogun ma ndoju ko be ni so iwo to je ologun omo to je ayo idile to je oju idile to je apu idile sugbon o ti ri ipo yen lo omo to ba ndo mi awon kan ti struggle won je iya Nigeria won suffer won struggle won de lo si ile oba nigba to tun de be ko tun se bi oba ki lo sele eh e wa gbo mi bayi o iru awon eleyi e gboro di awon ojo meje la fi gbadura o ojo meje la fi gbadura yen mo de mo nkan kan pe itare gboro yi pada be ni leyin adura yi o gbodo wo inu ogolo awon kan be won ti miri won ni mo aye gba kuro ni owo won won gba eto won lowo won won so won di kolobo won so won di alaine be ni aye ni eniyan buru gan aye de le kai arubina galaba emi palace loruko jesu agbara to gba so yi lara e loruko agbara e ko da san loruko ko da san loruko jesu da san ko da san ko da san o gbo ni oni pamimo bi omo oju pamimo bi omo oju to lo ba pa omo bi omo oju o mi pe o wa ni ibikan iyen ni bi koko oga ogo o ni pamimo labe ojiji ya pa re 71 na o tun so be be ni o ni pamoni o o gboro wa labe agbo olorun ofa o gboro ba o eni to wa ni bi koko oga ogo ni yo ma gbe lo ma gbe abe iye ojiji olodumare iyen 71 lo so be ni verse 1 so iwo ti o ngbadura ko se pe ogo elomina darun moju tori po fe gbadura dede ni ka dua re ko gba sugbon mo soro bi woli bi iwo ba gbagbo ni oruko jesu ti nsati aye re ma pada dide ne tori jije eyan ati dide eniyan ko se lasan to ba ngbo me bayi ma fokan re mura pe a n lo si program o sunday o de ma paje yes ma paje o se pataki pupo emi gan sacrifice ara mi fun awon ise yi pe ah o gboro gbo iroyen o de gboro gbo iyanu to wa ninu e dandan ni kori be akansi adura wa ti mo ma se lori oro app yen ni program one ni mo so pe emi na ma tiraka won de at least on a meta
tin ba ti ko le ma de yemetu awon ogboro to ba ko le ni yemetu e fun ni apple ti won be that bless e leye yi ni mo lo si apete tin ba de be mo so pe eyan bi 1,200 ba ko de e gba apple ti yin be ni sugbon to ba tin late make sure ko get the apple e dani ati won to tira te pa jo baba e mu kan e dani ni headquarters over 1,000 to ba ko de won ti kini o won gba apple ti won o ni ma ni agbara kairabo le jiera pa ba je pe won ni mo ba soro boye ti gokiri to jabo ha ti won jo debi to lo boye o le pa won je o ba eniyan lo wa nbe boye o fe gba ipo kan won fe te lowo eniyan lo wa nbe la soko li adamu tabiri inagua mo pala seni loruko oluwa eni to ran mi nise aye re ma fo loruko jesu amen o ro ta da le mi lori ile gbagbe on the 17 money on the 17 on the 17th of September mi o le gbagbe ayajo ojo yi kai ni todun yi yo gba mi jodani e wa ta fe lo je jodani e ja mura kingdom of jodan ire ajo ye ma lagbara iwo to woju ora fomo to lagbara ti lo kilo na o to ba ti lagbara e ja jo lo kai we mi fe ko won bi majemu ni itare gboro yi pada ise re jabo fe gbede pada on le pa itokan e di amore ka jo lo be ni ojo meje adua ni mo ma like ojo meje ira jo adua bi ara ya ha bi oluwa ti bete mi ewa loruko jesu aye re ma dide aye re ma dide mi te wa unless I would have seen it. Ta ba ti ri eyan 1 foot to ko de be beni e ma gba apple yin lo fe ni abule egbaleko bakan na eyan 500 ba ko de o gba apple te lo fe ati bless e dide tete mura ko ja jo pade leni o ma ni agbara ni lu fape bakan na awon to ba tede eyin na gba apple ti yin mo ti ko na se sibe rubia na ya kafa o mo duro bi wole mo soro bi okan nu awon apostle ti aro si na yi to ba gbagbo loruko jesu o di Ìdòwú ni orúkọ mi, Ìkòròdú dẹ̀ ni mo ti ń pè. Iṣẹ́ nọ́ọ̀sì dẹ̀ ni mo ń ṣe. So, mọ́mí mi ló ní kí n máa gbọ́ prógrámù yìí ní early January this year. So, mo rò pé mo ní problem lórí iṣẹ́ mi gan. And then lórí ìgbéyàwó mi náà. So, èmi àtọkọ mi dey part. So, problem yẹn pọ̀ fún mi. So mo mi sha ni ki ma wa prayer ṣugbọn mo dupe fun lo pelu re ofe olorun olorun de jere are lati gba ti mo tin gbo un program ti mo tin gbo program yin so ni awon patient kan ton ko wa fun to je pe operation lo ye kan se ṣugbọn o pelu ase olorun pelu okan gbagbo won se operation fun won de bi mo yin igba te ni ka lo mantle awon patient mejeji yen de bi mo la yo o dupe fun olorun hallelujah won bi mo yen pelu ayo ati alafia eh lati gba na bayi ni okan pelu ayo ati dunun le mi na de nlo ati ami atawon omo hallelujah another person na de wa lati fe mi kuda o de take care mi ati awon omo hallelujah so o dupe fun olorun eh pelu ase olorun ohun ori ofe ti olorun fun yin loruko jesu a ma dagba si amen amen jesus eh ni fo mo sise ranse o amen amen ni fi yawo yin sise ranse amen lugo olorun eh ni stroke lori ise ranse amen olorun atubo ma jeri are amen jesus mo dupe sa god bless you iwo le ri ko mami sare wa gba igba lare o ko to pe gbo eni to ra mi se laaro yi e lo ri oju rere amen bi oluwa ti be temi ebe laye loruko jesu e lo ri oju rere amen loruko jesu ani e lo ri oju rere amen gbogbo eni to ra mi seda loruko jesu e o ri oju rere amen e o ri oju rere amen adu ayo kan pere na lagbara ro yi e ja poruko jesu e ja ke eyin agbara ti o je nkan oju rere ina so lara yin o ya dua o ba jesu o ba jesu o ba jesu e bi ni ba o de gbe ya dara o de ki kanju ina so ma ya ba ya ba de o ke ti ka ba na bi o ba de ke ke ina so lara yin ina so lara yin ina so lara yin ma ya ba ba ya ba de Oluwa wa amen mo so pelu ase e ba mi share program ilaro yi e share kaakiri e se pin kaakiri 100 times laaro yi
awon kan ma share kakiri group awon kan share kakiri everywhere mo so pelu ase loruko jesu oya e lo pade ojurere amen gbogbo owo to nte like gbogbo eyan owo te nte love gbogbo eyan te like love like god gbogbo eyan owo te share yi loruko jesu e ka ojurere amen ehe mo gbadura fun mo gbada ton wo mi loruko jesu gbogbo agbara ti o je ki orere se ninu aye re loruko jesu agbara na doku agbara na doku ni loruko jesu fi solo awa amen baba jowo mo le ri se baba jowo mo le ri se ile ri to se ninu ninu iwe mimo ile ri to se fun mi loju ala mi Ileri ta se fun mi lanu na sare ye o baba jowo mo leri se mo gbadura loruko jesu ileri ayo o ma se ninu aye re amen o ba gbagba mo ni ileri ayo ma je mo rere ti olorun ba aye re da loruko jesu o ma wo si mo se amen loruko jesu ki sa agbara wa amen sare pariwo olorun mi o je ki esu ayo wu ninu aye mi ni aro yi o ma ni agba wo brachis wa ni badan pata pata
ni program ma wa o ma wa la ni apata o ma wa la pete o ma wa ni soka o ma wa ni olunloyo o ma wa ni wonderland o ma wa ni headquarters back na ko itan sibe ni lu badakan yi na gbogbo eyin ti e ba wa ni muslim o wa nbe back na yen muslim ogbere o wa nbe laaro ikana e ja jo pade nbe ka jo gbadua o de wa ni olodo mo mo nkan kan o daju loruko oluwa to da aye ati orun aye re ma fon amen je metu o ma wa nbe be ni oko de ki to ma bo ni apote mo ku ona apote ma ma bo ni ekota be ni o ma ni agbara loruko oluwa to da aye ati orun aye re ma fon amen ma dara fun Jesu oluwa wa amen o number sile fun ebe adura ti bere 0704178 0219 send the message sorry le 08082088888 loruko Jesu wa ri anugba amen bi olon ba fi si olokan lati se oko fun ise iranse yi o fe san idamewa o fe san ore ni ojo Sunday o se pataki lati se be be ni o se pataki olon yo de ran olowo ko number e sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu aye ra dide amen e mo aye ra dide amen aye re ma fo amen wa ri mo loruko Jesu amen eyin olojo ebi oni ati en te se wedding anniversary loruko Jesu ti na e gbe yawo re o ma mu eso jade fun o amen aye re o ma mu eso jade fun o amen aye ra dide amen e ja ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko lo aye ra fo amen apu din be lowo re ki se jije lori o a ma toju ene o di Saturday ka to kino ka to pare ojo meje gbako la o fi gbadura mo de mo pe aye ra fo loruko Jesu amen e te wa on Facebook program by e mo share ki awon ti o gbo kan se kini o ki won gbo mo de mo polorun o ma da ola loruko Jesu amen o de ma dara fun wa de se bi oba be ni yori amen gbadura loruko lu agbogbo to ba lo bi apere gbagbo e je Jesu ma ya si mo amen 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 oya basan oya basan oya basan oya basan iwo lasan ready be amen ni o fa re ko gbina amen ya nugba be ni yori e lo layo amen e bolayo wa meri e wa be ni yori Jesu oluwa wa amen fi oya ya ko bi se ni kan so fun pe e ni gbadan le ri